ìbà ìbà fún gbogbo ẹ̀yin ènìyàn níbi tẹ́ ẹ bá wà tẹ́ ti ń láǹfààní láti wò wá tẹ́ ẹ sì gbọ́ wa àjúbà yín o. ìbà fọ́lọ́run ọba, ìbà fẹ́lẹ́dùmarè adẹ́dá aṣẹ̀dá ọlọ́run ọba tó tẹ́lé ayé bí ẹni tẹ́ní. ìbà rẹ̀ Èdùmàrè. mo sì bá ẹ̀yin ọmọdé ilé o, mo sì bá ẹ̀yin àgbàlagbà, mo sì bá ẹ̀yin ọkùnrin, mo sì bá ẹ̀yin obìnrin. ìnìyé mọ̀ jù bẹ́ẹ̀ ẹ̀yin ìyá mi, ẹ̀yin lẹ̀ ń fún mi lóúnjẹ lójú oorun, ẹ tó ti gbóúnjẹ wá fún mi lójú ayé. mo júbà yín o. níbi tẹ́ ẹ ti mú oúnjẹ ọ̀hún kò mọ̀ ní gbẹ́ o, ẹ mọ̀ rí gbé wá fún wa bá a bá ṣe ń jẹun ara ó yá mọ̀ jẹ́ ń jẹ ẹ̀mí. ẹ̀yin ọmọdé náà tẹ̀ ń fẹ̀sùn kàn mí lọ́tún lósì, mo júbà yín o. ọmọdé ò sí nílùú, ìlú ó bàjẹ́ ni, bàgbàlagbà náà bá sì sí nílùú, ìlú ó dahoro. ẹ̀yin ọmọdé tẹ̀ ń ṣe tẹ̀ ń tì wá lẹ́yìn tẹ̀ ń tì wá lójú, mo gbèdì fún yín o. ìbà. a tún ti dé sórí ètò lénìí. èmi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín náà ni Ọlátúndé Ọláwuyì Ògúnníran lórúkọ mi. kò tí ì yí padà, kò sì lè yí padà láéláé. bẹ́ẹ̀ náà ni orí ètò tá a wà ní akọni, àwọn akọni ilẹ̀ Yorùbá tá a máa ń sọ̀rọ̀ wọn fún yín lọ́sọ̀ọ̀sẹ̀ lórí ìkànnì yìí Àbínibí, ìṣẹ̀dálẹ̀ àbínibí wa. ibẹ̀ náà la wà. ẹ wo ẹ̀yin èèyàn wa, tá a bá ti dé sórí ètò la máa ń sọ fúnra wa ń gbogbo ìgbà pé àdánìkan jẹ àdánìkan mú, àdánìkan gbénú pálọ̀ bí ẹranko. Ọlọ́run ní ṣe ní aládàáníkan ṣe o. ẹ wò ẹ máa ṣíà rẹ̀, ẹ máa láìkì ẹ̀, ẹ máa pín káàkiri níjẹ́ ṣíà o. ẹ má dá dúró sójú kan, ẹ pín lógún, ẹ pín lọ́gbọ̀n, ẹ pín ọgọ́rùn-ún, ẹ máa jù sí gbogbo àwọn ènìyàn níbi gbogbo tẹ́ bá ti lè jù sí wọn. ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n gbádùn ètò yìí, kí wọ́n bu omi ọgbọ́n mu. ẹ wò ó, a tún gbádùn ara wa lónìí tó rákọni ti tòní. èèyàn ńlá ni, èèyàn pàtàkì ni. ó wù mí kí n sá máa jó lọ. mo mú mi rántí ìgbà mo wà léwe, àwọn ọjọ́ táwa máa ń jó ní ẹ rí i pé ọ̀nà àrà ọ̀nà ọ̀tọ̀ ńlá gbà wọlé lónìí. ẹ̀yin náà ń pẹ́ ń wò bẹ́ẹ̀. àbá ṣe wọlé lónìí ó yàtọ̀ gédégédé. orin tí mo gbé wọlé yìí orin àwọn àgbà ni, orin ìjọ́un ni. àlejò mi ńlọ bá mi ṣílẹ̀kùn tó gbé mi wọlé láàárọ̀ yìí. ẹ ń wò yí pé níbo mo ti fẹ́ rírú àlejò bẹ́ẹ̀. sẹ́yìn tí ẹ̀mẹ́ni tó kọrin, tí ẹ̀mẹ́ni tó kọ́ irọ́ ni ẹ̀gbá, kì í ṣàìkè, kì í ṣe dáìró. ẹni tó kọ orin yìí la fẹ́ sọ ìtàn wọn. àwọn náà ni akọni tá a ní lọ́sẹ̀ yìí. tá a wá lakọni yìí, bó o ní ẹ ti bẹ̀rẹ̀, níbo la bí wọn sí. ẹjá tún gbórin wọn síwájú díẹ̀ sí i.
ẹ̀yin èèyàn wa ẹ wò ó bẹ́ẹ̀ ṣe ń gbádùn rẹ̀ lèmi náà ń gbádùn rẹ̀ kíní kan ní máa ń dùn ní o ọlọ́run má jẹ́ kí ọ̀dà ẹ jẹ́ kí n gbé mi nítorí pé wọ́n ń dùn yàn jọjọ o nígbà téèyàn bá rí ó dàbí ìgbà tàbí ẹ rágbàdo núngò tí ò lè jẹ́ ṣùgbọ́n tí ń fojú rí bẹ́ẹ̀ náà ni ti ń ṣẹlẹ̀ sẹ́mi náà lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo tẹ̀ ń jẹ́ ńlé ni mò ń rí kọ̀ọ̀kan lè dẹ́nu mi ni èmi ti gbà fọlọ́run ọba o mo gbà fẹ́lẹ́dùmarè ọba ògo yóò pín kárí àwa náà jẹ ti àná láìpẹ́ ẹ wò orin tá a gbọ́ òun àlejò wa ẹni tí a mú wá lónìí kò sí láyé mọ́ o ṣùgbọ́n nínú ẹ̀mí ó wà pẹ̀lú wa nítorí pé bókù bá kú òkú a sì máa rí nílé ayé olóògbé ni wọ́n ṣùgbọ́n kí wọ́n tó kú wọ́n ṣe gudugudu méje ohun yàyà mẹ́fà lókè èèpẹ̀ wọ́n gbé orúkọ wọn sókè wọ́n gbé orúkọ ẹbí wọn ga wọ́n gbé orúkọ ọ̀ràn wọn ga kódà èdè Yorùbá wọ́n gbé lárugẹ bàbá yìí a bí ní oṣù kejìlá ọjọ́ kẹwàá ọdún 1922 olórin ni kì í ṣe wípé ń kọrin láti inú ìyá rẹ̀ o ṣùgbọ́n akọni olórin ni ó kọ wọn ẹ ṣe bẹ́ẹ̀ bá gbọ́ ohùn orin wọn ẹ rí pọ́jọ Táíké Ìdáìró tẹ́ ẹ bá tún farabalẹ̀ gbọ́ dáadáa ẹ rí pé lánàá orin yìí ó fẹ́ jọ ti Àyìndé Barrister kọ́ o Àyìndé Bákàrè ó tún kẹ nìkan n ó fẹ́ nìkan pamọ́ ẹ̀yin ará nílẹ̀ wà bá mi sọ tọ́wọ́ wá dijọ́ mẹ́jọ tẹ́ ẹ bá gbà á ẹni ó bá gbà á yóò jẹ́bùn bàbá yìí ọdún 1922 ńlá bí nílùú Ìbàdàn ìlú Ìbàdàn ńlọ dàgbà sí ṣùgbọ́n kò reléèwé nílùú Ìbàdàn ńbo ló lọ ńbo ló ti reléèwé ẹni tá a bí ńbàdàn tó sì reléèwé lẹ́kọ̀ọ́ èyí túmọ̀ sí wípé ọ̀dọ́ rẹ̀ àti ìgbà tó kù díẹ̀ tí ó láya ìlú Èkó ló ti ṣe nítorí náà ọ̀làjú tó dé nígbà náà ó dé bá láyé àwọn òyìnbó tí wọ́n dé sí orílẹ̀-èdè Nàìjíríà ó là lójú iṣẹ́ tó sì dáa jù nígbà náà tí gbogbo wọn máa ń ṣe jù irinṣẹ́ ológun ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí orúkọ rẹ̀ tíyà àti bàbá sọ lọ́jọ́ kẹjọ òun náà ni Ọlátúndé ọmọ Tómáàsì ńgbà wọ́n sàmì fún wọ́n fún lórúkọ kan orúkọ ọ̀sàmì rẹ̀ tó jórúkọ òyìnbó òun náà ni Ernest àpèjá orúkọ wọn ni Ernest Ọlátúndé Thomas Ernest Ọlátúndé Thomas ó ń dàgbà bó ṣe ń dàgbà ìní wọ́n ń ṣàkíyèsí nǹkan kankan nípa rẹ̀ tó jẹ́ abàmì ohun tí wọ́n ń ṣàkíyèsí nípa rẹ̀ ni pé gẹ́gẹ́ bí Olódùmarè ṣe dá ẹ̀dá ènìyàn ó dá ẹ̀dá ọkùnrin ó sì dá ẹ̀dá obìnrin ọkùnrin lákọ obìnrin sì lábo àwọn onímọ̀ ìjìnlẹ̀ tó jẹ́ ti sáyẹ́ǹsì sì fi ń dá wa lójú wípé bí ọmọkùnrin bá ti ń dàgbà ẹni ohùn rẹ̀ máa ń kẹ̀ sí i ló fi jẹ́ wípé ohùn ọkùnrin a máa yàtọ̀ sí ohùn obìnrin ṣùgbọ́n bí Ọlátúndé Thomas ṣe ń dàgbà bẹ́ẹ̀ lohùn rẹ̀ ń tínrín sí i ohùn rẹ̀ yìí ló wá ń jọ ohùn obìnrin nǹkan abàmì tí àwọn òbí rẹ̀ ṣàkíyèsí nípa rẹ̀ ní àwọn ọ̀rẹ́ rẹ̀ àti ẹ̀ mọ̀ pé ní Túndé olóhùn obìnrin ohùn rẹ̀ yìí ìlómúkò náà wá nífẹ̀ẹ́ sí orin ó lọ kọ́ bí wọ́n ṣe ń lu jìtá ó sì mọ jìtá lù gan
tí bá ń ta jìtá ìbáyìí àfi bí idán. Àsìkò yìí nígbà tó wọnú ológun wọn a máa dára wọn lára yá, wọn a máa para wọn lẹ́rìn-ín, wọn a máa kọrin fúnra wọn. Àjàjà tó bá di àsìkò tí wọ́n bá kójọpọ̀ nílé fàájì, ṣé ẹ mọ̀ pé àwọn sọ́jà náà ní àsìkò tí wọ́n fi máa ń gbádùn ara wọn. Wọ́n kóra wọn jọ nírọ̀lẹ́gbẹ̀rẹ́, wọ́n wà bẹ̀rẹ̀ sí ní kọrin. Ẹni tó lè kọ ọmọ kọ, ẹni tó lè mú ọmọ mú, ẹni tó lè lù ọmọ lù, gbogbo rẹ̀ ọmọ rọ̀ sọmù. Ẹ̀yin ọmọ mi market lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ wá wò bí ṣe máa ń rí. Ẹ gbé báràkì rí, kẹ́ ẹ wá wo báràkì bí ṣe ń rí. Ẹni sẹ́mi gbé bẹ̀ rí ni. Ayé ìjọ́un àná tí mo kọ́kọ́ wáyé ibẹ̀ mo mọ̀ dàgbà sí. Ọlátúndé Thomas ó ṣàwárí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ní ẹ̀bùn orin kíkọ. Ó sì kó ẹgbẹ́ olórin jọ. Gbogbo ohun tí mò ń sọ yìí níbi ọdún 1940 sí 1950 ló bẹ̀rẹ̀ sí ní kó àwọn olórin jọ, ọlọ́kẹ́gbẹ́ jọ. Àwọn mélòó ni? Àwọn 3 péré ló kó papọ̀. Àwọn 3 yìí, ẹni tó ń lu dùrù, ẹni tó ń lu jìtá, ẹni tó ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ àti ẹni tó ń la aago, iná jọ kóra wọn jọ tí wọ́n jọ ń kọ orin. Ṣé wá rí nǹkan kankan ni pé àwọn sọ́jà ni a máa ń lùlù fún, ni a máa ń kọrin fún. Àwọn sọ́jà tá a sì ń wí nígbà yìí, oríṣiríṣi èdè ìní ẹ̀ sara wọn jọ, lóríṣiríṣi ẹ̀yà ìní ẹ̀ sara wọn jọ, lóríṣiríṣi ìlú ìní wọn sara wọn jọ. Nítorí náà olórin tí ó bá kọrin fún àwọn sọ́jà tá à ń wí ó gbọ́dọ̀ jẹ́ olórin tó gbọ́ àdàlù àti àdàmọ̀dì èdè. Wọ́n wá do gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn. Eléyìí tí wọ́n ń pè ní píjìnì ni wọ́n fi máa kọrin. Nínú àwọn orin tí wọ́n sì tún máa ń kọ yìí, ìran Yorùbá ló gbajúgbajà jù. Nítorí náà èdè Yorùbá ó ráyè ó sì fẹsẹ̀ múlẹ̀ láàrin àwọn ọmọ ológun nígbà náà. Bẹ́ẹ̀ náà ni ti Ọlátúndé Thomas òun náà ṣe rí. Ayé ìgbà yìí, àwọn tó bá ti wá ní àwọn agbègbè tí wọ́n ti ń sọ Yorùbá, Western region ni wọ́n ń pè wọ́n, nítorí ohun rẹ̀ tó dá yàtọ̀. Tí wọ́n sì mọ̀ pé Ìbàdàn ni bí sí Èkó ló gbé dàgbà, wọ́n mọ̀ pé ti West ìlú náà ti wá. Nítorí náà ìní ẹ ṣe máa ń pè ní Western Túndé. Ohun rẹ̀ tó dá yàtọ̀ lọ́jọ́ kò náà wá rò pé òun kọrin bí àwòkọ. Àwọn tí ọ̀gbọ́n Yorùbá ọ̀mẹyẹ tí ń jáwòkọ lọ́ba kúkú fẹ̀ kan rọ sí Nightingale pé òun kọrin bí Nightingale, bí orúkọ rẹ̀ ṣe jáde nìyí o, ní ẹ bá sọ di Western Túndé Nightingale. Bó ṣe ń kọrin ní ohun rẹ̀ dá yàtọ̀, ó morin kọ, ohun rẹ̀ ó sì jẹ́ èyí tí kò fẹ́ ṣẹlẹ́gbẹ́ rẹ̀. Àwọn kan wà tí wọ́n jọ ń kọrin nígbà ayé rẹ̀, àwọn ni mo ti dárúkọ ṣáájú. Àyìndé Bákàrè wọ́n jọ jẹ́ Ṣàwàwù ni, Àìkè Dáìró wọ́n jọ jẹ́ Ṣàwàwù ni. Ẹnì kẹta ní ìní ṣàṣírí ìdánwò, ẹ sọ fún mi tó bá dijọ́ mẹ́jọ àfẹ̀gùn ta. Western Túndé Nightingale ó wà nìbàdàn, ilé rẹ̀ ó ń bẹ nìbàdàn títí di àsìkò yìí. Nǹkan kàyéfì kan bẹ́ẹ̀ wọ́n sọ nǹkan kàyéfì ṣùgbọ́n kí n tó sọ, àwọn àkóónú orin Túndé Nightingale, ọ̀pọ̀lọpọ̀ orin rẹ̀ ló jẹ́ wípé ẹ̀kọ́ ló fi máa ń kọ́yàn. Ó gbèdè Yorùbá lárugẹ, bó tilẹ̀ jẹ́ wípé àwọn orin míì wà tó kọ lédè pidgin, àwọn kan wà tó kọ lédè Gẹ̀ẹ́sì, àwọn tó sì kọ lédè Yorùbá lọ́pọ̀ jù. Ṣùgbọ́n gbogbo àwọn orin rẹ̀
bóyá lédè míì o tàbí lédè àbínibí rẹ̀, ìwà rere ló máa ń tẹnu mọ́, ìwà ọmọlúàbí ló máa ń tẹnu mọ́. tẹ́ ẹ bá wo orin tá a gbọ́ tán yìí, ìwà rere Ẹnitúndé Nàtíngè ló ń tẹnu mọ́. ìtàn fi yé wa wípé ọmọlúàbí èèyàn ni, ó tutù níwà, kì í fa jàngbọ̀n, kì í fa wàhálà nínú ìlú, èèyàn dáadáa ni. bó tilẹ̀ jẹ́ wípé kò sí bá a ṣe fẹ́ dáa tó tá à ní kú, kò sí bá a ṣe fẹ́ rẹwà tó tá à ní gbọ̀run lọ, kò sí bá a ṣe lè wu Ọlọ́run tó tí ó ní á ju ayé. ẹni tó bá tiẹ̀ wo Elédùmarè l'Elédùmarè máa ń tètè mú sọ́dọ̀. èyí ló dífá fún Túndé Nàtíngè tí orúkọ rẹ̀ ń jẹ́ Ernest Ọlátúndé Thomas tó fi dágbére fáyé ní ọdún 1981 ló dágbére fáyé. ṣùgbọ́n kan ní èmi ò mọ̀ o, níbi tá a parí ètò yìí sí ni n ò mọ̀ o, bóyá bàbá yìí àwọn ọmọ wọn ò sí Nàìjíríà mọ́ ni. èmi ò mọ̀ o, bóyá bàbá yìí àwọn ọmọ wọn tiẹ̀ ti, bóyá wọn ò tiẹ̀ fẹ́ràn bàbá yìí gan ni, àbí nǹkan kankan ló ṣẹlẹ̀. ilé tí bàbá yìí kọ́ sí Ìbàdàn tó jẹ́ lé tí èrò máa ń pé bò nígbà tó wà láyé, tó jẹ́ ibi tí ó ṣe pé gìrìgìrì ẹsẹ̀ ni nígbà ayé rẹ̀. lọ́wọ́lọ́wọ́ báyìí ẹni tó bá dé ilé ọ̀hún yóò wò, yóò tuntun wò pé kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ta bàbá rẹ̀ ò ní dìgbòrò. ṣùgbọ́n sọ wá yẹ kí ilé ọlá ó hu kókó láì jẹ́ pé ẹni ó ní ilé ọlá ò bímọ ó tó lọ. èyí kọjá ìpèníjà fún gbogbo àwọn mọ̀lẹ́bí Western Túndé Nàtíngè tí wọ́n bá láǹfààní láti máa gbọ́. ẹ tún lé bàbá yín ṣe, ẹ tún kọ bàbá yín ṣe. bá a sì máa ń sọ lórí ètò yìí, bọ́rọ̀ bá ti rí làwọn ó ṣe rìn, a sì ní dẹnu bò ó, ọ̀dọ́wọ́ bẹnu sọ̀rọ̀. ẹ̀yà ṣe eré o. Túndé Nàtíngè ti ṣe tiẹ̀, ipa tó filẹ̀ ó sì ń bẹ títí dòní. àwọn orin ìmọ̀ràn, orin ìsíniléyè, orin ìsínilétí, orin ìkọ́ni níwọ̀ ọmọlúàbí tó kọ ó sì ń bẹ títí dòní o, yóò sì máa bẹ títí ayé. ṣùgbọ́n ẹ jẹ́ ká wa mọ̀lẹ́bí rẹ̀ ọ̀tẹ́yìn rẹ̀ ṣe, ẹ jẹ́ ká tún orúkọ yìí ṣe, ká tún gbé kọjá ibi tí bàbá gbé dé. yóò jù wá ṣe o. ire lójú owó rí, ire lójú owó ọmọ rí o. á lọ lọ́sẹ̀ yìí, á tún padà tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀. ire o.